mi ni connection to ma fa mi de bi ayomi mu mi ni connection ti oni wo tabi sugbon mi mu mi ni connection ala nu o to ma ngo lowo mo me ne connection to ma fa mi de bi ayo mi mo me ne connection ti oni wo tabi sugbon mi mo me ne connection ala nu to ma ngo lowo ohun go to sise ni waju re o oba anything is possible ko si impossibility ni waju re iyanu se bi wo baba to sise iyanu iwo lo kogoja be si se iyanu jowo wa paye mi se iyanu connection to ma gbe mi jagbanda o jọwọ ma sa ise fun mi ki mole mi o ko le to faraye ri alagbara ni inu awon ohun oro ti n penu eniyan gbohun ọlọrun israeli ọba padakun lohun mi o latori tẹrẹ wa o torí wa lọba tó ṣiṣẹ ara ìwọ lọba tó ṣiṣẹ ìyanu ọba tó fúnni ní connection tó ń wá sinmi fún ni ọba Adakunlohun mi o Ọlọ́run mú mi ní connection tó ma fa mi dé bi ayọ̀ mi mú mi ní connection tí oníwo tàbí ṣùgbọ́n mi mú mi ní connection aláàánú o. Connection, connect, jegiri to fi dayaba Ọlọ́run o Connection, koni Joseph ki to fi dọ̀tun ọba Ọlọ́run mi ṣàánú mi Bó ṣe ṣàánú fèbè tí ó domù lọ́jọ́ sí ẹni táyé ti ròpin tó wá padà wá wá fi ọba ó bá adẹ́kùn wá gbogbo mi dìde kí ìyanu kó ṣẹlẹ̀ láyé mi ọlọ́run màmá mi akọni àbí ìbátu àbí báṣọmọ dáná o ọlọ́run sunday oyè bàmí jí jọwọ mo ń bẹ ọ ọba ọlọ́run omidé ìbá bá mi ò ọba tó ní mí Adakun wa mu mi ni connection ọba to ni gbogbo agbara connection to ma da aye mi pada to ma so mi dọba ọlọrun alaye wa mu mi ni wa gbogbo mi dide wa gbeya mi dide wa jẹ gbogbo rẹ ko n farahan ninu aye mi olóore alánú kan baba mi to ma gbe mi jagbanda connection yẹn ni mo bèrè ọlọ́run alaye òyà wa mú mi ni òyà wa gbé mi pàdé mi kíákíá o ọlọ́run alaye ọlọ́run israeli mo ń bẹ ọ̀hún wípé mú mi ní connection tó má fa mi dé bí ayọ̀ mi mú mi ní connection ọlọ́run tí oníwo tàbí ṣùgbọ́n mi mú mi ní connection aláàánú o.